Oba to fun ni jija toju re si wo e ba lo to fun ni bibu toju pe water lo kabiisi re laaro yi e ka ro e tun ko aboju ba epo eti igbo sagole wa akakata rock city man wa pada ife bilu wa pe okuta alabi ade olowori adike odo ni o ko e ka ro ikoju bo emi o ma ni oba ti o suburi debi ko ma da ya dile baba baba ti o fese kon debi ko ma cripple aramaka tin gbenu awon kabiisi re pa mi laaro yi to so so gugu wa ri mole alaye looro yi adupa popo lọwọ yin anike ade yin na re aya dada lode oko loki wa pe epoju mo se dada laji laaro yin se ro aso bodi roji baso adekidi ko sati mo gofo gbe omo fomo gbomo fomu komo kebi omo ti pa ile ni buhari ni o ti mo si joba e so pe be ni mo so fun yin ile ni buhari ni o ti mo si se ta lo so be ile ise are o ti so ni adada lo pe gbogbo wa nigba ti a ti kira pe apo abojuba are wa are Muhammadu Buhari ti won sese de lati oke oko iye ni ilu London leyin ti won ti lo ojo 84 ti won lo toju ilera ara won tun si wa pada de won wa lo da o mi o so pe bi o sijoba won mo tesi waju pelu isijoba abi ati bi pe bulubulu osilo lawon leri eleyi ti mo ti le fun awon eyan ti won dibo yobi gege bi are lodun 2015 nibo se wa study se wi pe ko si wahala kankan iberu boju o gbodo si tori bi pe apata ti o du ole lori apata ti o le je kaye ko bu awon rara ni ile lawo ti mo se ijoba gbogbo to ba ye ka wo se lawo se tori pe bologiri bagaja oju re yo kale yo kako lesekese le ajo awa agbejoro ni won ti so bi pe ko si to gborodu re tori bi pe ko ti se so fi rara sugbon yato si ajo awa agbejoro egbe oselo egbe oselo UPP awa ba so kankan won di eleyi o da rara ipe ki iseru ijoba eleyi ita fe ki si sare ewe eleyi ta di fure ebi ko mo so be are Muhammadu Buhari ile ni o ti mo se ijoba ile ni o ti mo pase gbogbo te ba fe ebi kebi o sa ti pase ki si ti ri pe gbogbo re o se kini o du odo mo ti de pada so lede Nigeria ile le ni bobo mo ti de sa se le ni opa ase wa ba ile di ile di ile di sit of gobe ti wa ba idi si ile di ile di ni jamu ani ara wa ni bobo ko ba mi o ti kan o ma pe bi ko ti kan o de lo kan e awon kan tin pe awon toro kan bayi bayi won ni se ni awon pe won toro na o ti kan won bayi bayi o awon egba osele People's Democratic Party labe alaga won ya Ahmed Makaofi won ti soro lana ojo aje won ni awon ti gbe igbimo kokale to ma petu si awon ti inu nbi lowo lowo to ma petu si won nu o iyin awon to mo ibere pepe be oselu People's Democratic Party PDP amo ti won si fi agborun sile latari pe agborun be ko le gborun duro ko si le gba ojo duro won wa so bayi won ni lara awon ti awon gbe igbimo kan dide lati lo petu si won nu ohun na la won si ri omo olowo duro loye olosegun obasanjo to ti figba kori je are orilede yi bakan na igba keji are tele ri lorilede yi Atiku Abubakar ati are ile igbimo asofin ile wa Bukola Saraki ati awon loye loye loko loko ti won kuro ninu egbe oselu na yala lo sinu egbe oselu miran ni abi awon ti e lo nu egbe oselu kokan won ti wa so baye won ni igbimo na ohun ni yo ba lo petu si won ninu o se dire fi jabi pe ninu odibo to n bo lodun 2019 iyen idibo apapo sipo are ti egbe oselu PDP yo fi gbowuro sẹgbẹ oselu APC loju ninu idibo apapo won ni se ri o agbo wa to tade meyin agbara lohun lo mu wa iroye po ju be lo akakata ni laaro yi nibi to asi ri awon egbe oselu People's Democratic Party ti won ti so wipe OBJ Atiku ati eyin yoku edakun dabo e
jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ fi yèdénú ẹ máa padà bọ̀ wá bá wa tọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Òun ni ìròyìn yẹn tó ń pè ní wákà ẹ láàárọ̀ yìí. Àwọn ó dàbẹ̀rẹ̀ pé ń gbà tó sọ pé agbòòrò ó dàbẹ̀rẹ̀ pé ó jò. Wọ́n á fẹ́ wò ó pé máa fún ní pé ọmbrella nìyẹn. Pípọ̀ ọmọ bíbẹ̀ wọ́n sọ pé ó jò wọ́n á fẹ́ fọ wọ́n ní kó jó bọ́ọ̀lù mi gbogbo arábá yìí náà ni oògùn rẹ̀. Àwọn fúlàní dáradára wọ́n náà máa ń gbé pẹ́rẹ́ kíka náà pẹ̀lú Fáyọ̀ṣe gbólẹ́wà àti ṣe báyìí ní ìsìn. Iná rẹ̀ yóò sì jó rẹ̀ àárẹ̀ àti ìwọ̀n. Ìjẹ́pẹ́tẹ́ òdàrọ̀ báyìí nínú ìwé mímọ́ pété òun yóò ka bíbélì lọ lórí. Pété nítorí wípé ọ̀rọ̀ burúkú eléyìí tó ń sọ tí ààrẹ Muhammadu Buhari kì í ṣe ọ̀rọ̀ tó dáa. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ẹ̀yà Fúlàní òun náà ni ààrẹ Muhammadu Buhari tó sì jẹ́ pé ọmọ ẹni kò ní í ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ káfìlẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Àwọn Fúlàní ọ̀hún tí wọ́n kóra wọn níbi ìyẹn tí àlà àwọn tí wọ́n ń da ẹran káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì. Wọ́n wá sọ wípé wọ́n ní ó ti ń ṣe gbọmọgbọmọ ti gómìnà ìpínlẹ̀ Èkìtì jù. Wọ́n nítorí wípé àwọn ti wá ṣetán báyìí láti jẹ́ káwọn mọ̀ torí pé ààlà òun náà ni oko fún ẹni tí ó bá jẹ́ ẹrú àti bàbá torí pé wọ́n ní oko òní jẹ́ ti bàbá àtọmọ kó máa láàlà. Wọ́n sì ní ebólu náà fún ara ẹ̀ náà òun náà láàlà. Wọ́n ní gómìnà Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe wọ́n náà sọkúsọ ọ̀rọ̀ kùbákùgbé ọ̀rọ̀ burúkú ògúlùtú ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá sọ tán báyìí bó ti ń sọ sí ààrẹ Muhammadu Buhari. Ó ń bí àwọn ọdún púpọ̀ ṣùgbọ́n àwọn ti wá ṣe tán nìsín káwọn sọ ipò dáa o. Buhari náà wò torí pé báwọn bá kí ẹ báyìí ṣíṣe báyìí ni àwọn òwò ẹdínwó iṣẹ́ báyìí ni ó lọ bèrè wò torí pé òròmọdìẹ ò màṣá ìyá ẹ tó bá wòdì mọ́rí kò jẹ̀bi ṣeré tí ẹ sì mọ̀ wípé kẹlẹ̀bẹ̀ ò ní balẹ̀ kó má fara yẹru kúrò. Àwọn Fúlàní tí wọ́n ti tán báyìí wọ́n láwọn máa kí pétérù mọ́lẹ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe torí pé sọkúsọ tó ń sọ sí ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní ìsìn ló ṣẹ̀ máa wá jẹ ìyá ẹ̀ gan bóòlẹ́wà àti sọ́ni àwọn tó jẹ́ pé àwọn ń da ẹran táwọn gbé mọ́ àwọn ń da ẹran táwọn mọ́pa ọ̀pá kan sì ni Fúlàní máa fi dá gbà mọ́lọ́pàá kan yẹ làwọn fi kí pétérù mọ́lẹ̀ àwọn tó bẹ́ẹ̀ ní máa kú èmi kọ́ ọmọ sọ bí àwọn Fúlàní ló yẹ wọ́n láwọn ń lọ pétérù yẹn ní máa kú. Ọ̀pá kan fèèyàn kan ó dàrẹ̀ mí kúrò ń bẹ́ mo balẹ̀ gùdẹ̀ sí Ghana tẹ́ ẹ bá wá mi tẹ́ ẹ bá rí mi Ghana must go ni mo wà àmọ́ Ghana must come. Níbi tá a ti rí ẹni tó jẹ́ aṣojú ilẹ̀ Ghana lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń sọ wọ́n ní kò mà sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan tó gbẹ̀mímì nínú ìkọlù eléyìí tó wáyé o ní ìlú Ghana. Wọ́n ní lọ́sísọ́ àti lódodo téèyàn gbọ́dọ̀ parọ́ òun ní ìkọlù wáyé sí àwọn ọmọ Nàìjíríà pé ṣùgbọ́n kò sí ẹni kankan tó kú. Kennedy wa kó túbọ̀ máa fi ìṣọ́ rẹ̀ kó máa fi ṣọ́ wa òun ní ìròyìn yẹn tó ń pè ní wákà láàárọ̀ yìí. Bó ṣe ń pè ní wákà bẹ́ẹ̀ náà ló tún ń wò bí owó burúkú láàárọ̀ yìí. Kábíyèsí ọba aládé kan rèé wọ́n gbàgbé adé gbà tèrè bẹ̀rẹ̀ kílódé wa kó sàánú wa kábíyèsí kádé ọpẹ lórí kíbàtà ọpẹ lẹsẹ gbogbo ọba aládé torí kẹ́ mo súnmọ́ ma níwọ̀n ìgbèjì mo jìnà sọ́dọ̀ ní ọjọ́ fún ara ọba àìdá ọba kábíyèsí àmọ́ kábíyèsí ọba aládé kan rèé ó sa eré tó ju 440 lọ nítorí pé kí ni ọmọdé ò rẹ́rù. Iná tí ò bá tó náà ni tó ọ̀gbìn lè pa iná bá kẹjú làótọ́ yóò sùn mí yóò sùn kára. Kábíyèsí ọba aládé kan rèé ó sá 440 rèé látara wípé nípa alàgbà kan tó jẹ́ ọ̀dọ́ ìyẹn ní agbègbè wọn. Kábíyèsí ọ̀hún ìyẹn kábíyèsí ọba aládé òjónọ́bì ìyẹn ní agbègbè kan tí wọ́n pè ní òjónọ́bì ní ìkóbá ọ̀hẹ́à ìjọba àbílẹ̀ ìkóbá ọ̀hẹ́à nípínlẹ̀ Edo Kingsley Ogbúrosi ni wọ́n sọ wípé eré tó sá gan kódà kòmùgbà tí adé gan tó ṣíbọ́ àti àwọn ọ̀pá tó yọ sọ́tọ̀ọ̀tọ̀ kí ló fà á tí kábíyèsí fi gbági. Wọ́n ní látara wípé ẹnìkan tó ti gbà kọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ aṣíwájú àwọn ọ̀dọ́ lágbègbè ọ̀hún tí àwọn àgbébọ̀ tí wọ́n lọ́pàá. Wọ́n ní wọ́n sì ti sọ fún kábíyèsí náà wípé àgbà tí ò bá kẹ́ ò sọ̀rọ̀ irú àgbà bẹ́ẹ̀ àbọ̀ kẹtọ sáré. Wọ́n ní torí wípé alàgbà ọyẹ lábà ìbúwà hẹ́à tí gbogbo èèyàn bọ̀ sí lẹ́dẹ̀ẹ́sì òun ni àwọn agbébọn ni wọ́n lọ pa ní ìpakúpa inú bá gbé àwọn ọ̀dọ́ ni wọ́n bá jóná sínú ààfin kábíyèsí. Kábíyèsí bá wò pé kí ló ń jólókè yìí nínú eré ayé afọ́ gbàgbéra kábíyèsí gbàgbéra. Kábíyèsí ọba aládé kan ló ń sáré lọ yìí ó ti gbàgbé rukẹrẹ àti adé rẹ̀ lẹ̀ látara tí wọ́n pa ọmọ òòló nítorí pé kó jó bọ̀rì bí wọ́n ti pa ọba ìlànà kábíyèsí ó ti pàṣẹ fún yàrá báyìí ó.
ìṣẹ́ ọlọ́run ló pè àfọmọ tí ẹ ò ń kó ṣọ́ọ̀bù rẹ̀ pàìtọ̀ o pàìtọ̀ kan rèé tó ń darí ìjọ Christ Apostolic Church òkè ìtura ní agbègbè ìjú nílùú Àkúrẹ́ sí Ṣolú ìlú ìpínlẹ̀ Ondo. Òun ni arábìnrin ọmọ Tọ́lá Akérèlé ló fi ẹ̀sùn kan Pásítọ̀ Mátìwọ́ Lákúnlé pé ó gbà òun ní àjọṣepọ̀ nínú ilé ìjọsìn nígbà tí pásítọ̀ náà ṣe iṣẹ́ ìdáǹde iṣẹ́ ìtura. Iṣẹ́ ìràpadà. Iṣẹ́ ó ní ṣe ni pásítọ̀ ìyẹ́nìyá òun ló mú òun débẹ̀ látàrí kọ́ tó ń dàún láàmú ni pásítọ̀ bá sọ lójú ìyá òun kóun bọ́ra sí òwò pé inú téèyàn bá bọ́ra sí òwò lọ́lọ́wọ́ máa ń tètè ń bọ́ àdúrà níṣẹ́ ìyanu máa ń tètè ń ṣẹlẹ̀ onígbà tó ń bọ́ra àwòrán lójú pásítọ̀ mọ̀ pé tójú pásítọ̀ ráwọn kinní ti bí tí wọ́n bá nà ló bá ní kí ọmọ yẹn padà wá kóun ṣiṣẹ́ ìràpadà mìíràn fún un nígbà ọmọ padà dé ló bá jí ṣọ́ọ̀bù ọmọ kó kódà ó ní kí wọ́n fa irun ti ìsàlẹ̀ kódà mọ́ ká ṣífù ọba fìlè pé pásítọ̀ bá kì í lóyún kódà àbúrò ọmọdé yìí náà pásítọ̀ tún bá òun náà lájọṣepọ̀ ó ní bí obìnrin yìí ṣe lóyún rèé ló bá lọ yọ oyún lọkọ bá ka ló bá ní tó gbogbo ẹrù ẹ ìta lọkọ bá lè jáde nìyà arábìnrin yìí bá pariwo síta ẹ gbà mí o pásítọ̀ ní o lójú ṣọ́ọ̀bù mi kọ́ ni mo lọ yọ yín o. kílódé àkóṣàdó wa ni mo rò pé ọ̀dà pátọ̀ rẹ̀ mátìwù ló wà pé pátọ̀ sọ̀rọ̀ pátọ̀ náà sọ̀rọ̀ pátọ̀ náà sọ̀rọ̀ kílówí ó ní ṣe ìyanu ni ìràpadà ẹlẹ́bí iṣu ìràpadà ẹlẹ́bí iṣu kílódé àkóṣàdó gbogbo èèyàn tó bá ń ṣe mi láyé ètò ọ̀ṣàdó àgbà obìnrin náà kí ló bọ́ sọ̀nù lọ́wọ́ wa tá a bá let us pray. Ọlọ́run aṣàánú wa. Ọmọbìnrin mi ò lè kúnlẹ̀ kọ́kọ́ ẹ̀ lulẹ̀ láàárọ̀ ó bá dọ́dọ̀ pásítọ̀ tí ò tó lọ́jọ́ orí yóò kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì dájú ẹ̀ gbàdúrà fún mi. Ẹ̀jẹ̀ tó wà náà ṣọ́ra wa. Tí mo bá ti di wípé let us pray ẹ bọ́ra sí wòriwò. Ọ̀rọ̀ kò dẹ̀ ti kọjá abẹ́ ṣùgbọ́n kò ní pásítọ̀ sọ wípé àdúrà ti ti wọ́n gbà tí yóò bá wà wòriwò tó. Jésù a ní kí àdé yìí náà rí aya dáadáa lọ́ọ̀dẹ ọkọ ló ń kí gbogbo wa pé láṣẹ ẹdùnmọ̀rì tán láwọn ní gbọ lẹ́yìn wa. lágbára kábíyèsí ọbẹ̀ lẹ́dùn alábí àdé olórí àdékẹ́ apá pásítọ̀ ẹ̀ má balẹ̀ ó kọjá ó mátìwù lèmi náà jẹ́ kì í ṣerú mátìwù tèmi sá ẹ̀yà tó bàyí láàrọ̀ náà.